Àdìsẹ́tù Àdùfẹ́ ló ń sọjọ́ bí lóde ọmọ olóríire. Gbogbo ẹni tó bẹ nígbèrè òkun, gbogbo ẹni tó bẹ nígbèrè ọ̀sà. Mo ní gbogbo ẹni tó bẹ níwọ̀nràn lótùfẹ̀ nídojúmọ́ ti gbé mọ́ wáyé. Ẹ̀wọ́ ẹ̀jẹ̀ rẹ̀ ní ọ̀nà ayẹ̀mí o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀sùn níyà tù Adéṣẹ́wà. Ẹ̀wọ́ ẹ̀jẹ̀ rẹ̀ ní ọ̀nà ayẹ̀mí ìtùnú Olúwa. Ẹ̀jẹ̀ rẹ̀ léèwọ̀ ló pọ́nmúlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn. Òpómúlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn ni. Àwọn ọlọ́mọ Ìbàdàn dúró gbà sàbàrí iwájú ni bàbá wọn fi ìbò lókun. Ọmọ àgbọ̀ sásá mú sásá ẹ̀túndé. Ọmọ àgbọ̀ yàyà mọ̀yà. Ìbàdàn mọ̀jàmọ̀jà dé kára wájú lẹ́rú. Ọmọ àjẹ̀gíjẹ̀ karahun. Ọmọ àfi karahun fọ́rimu. Òróòlé òróòmọdé rẹ̀ sà. Ṣebí náà ti lọ rẹ̀ ẹ́ dáfá wá fún yín. Tó fi pè yín lọ́mọ àjẹ̀gíjẹ̀ karahun. Ọmọ àfi karahun fọ́rimu. Igbó súrúsù ń gbà sábàrí. Òkè kéjìrì wọ́n ń lòkè Ìbàdàn. Ẹ ǹlẹ́ o, tó bá dọjọ́ ọjà, ẹ dẹ́kun ẹ̀ bá ránṣẹ́. Ẹ ránṣẹ́ gbàsàbà igbó bá dọjọ́ àárẹ̀. Ẹ ránṣẹ́ pológun. Ológun oníkọ̀rẹ́. Àsábàrí oníkọjà. Ìbàdàn mọ̀jàmọ̀jà tẹ́ kára wájú lẹ́rú. Ọmọ àjẹgúnjẹ karahun. Ogun òní jẹjẹjẹ kókó wa nìbàdàn dúró gbó. Ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ìkúnlé. Bẹ́ẹ̀ lọ́dọ̀gbọ́ kẹ́ríkẹ́rí lógun. Ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ́ débi ìjà. Àgbà lókun mọ́lá tóbi ó jókòó bá fẹ́ lómi lọ. Ogun òní jẹjẹjẹ kókó wa nìbàdàn. Ogun kó wa rí. Ìran Ìbàdàn ìṣẹ̀gbẹ́ bàbá lápò ẹnìkan ọ̀kan lé bàbá tóbi yín lọ́mọ. Ọláyẹmí o, Ìtùnú o, Àníkẹ́ o, Màmá Aládùfẹ́ o. Okú ọjọ́ bìnà ní ọmọ kú oríire. Káre, ẹ̀yin lọ́mọ wọn lẹ́gbẹ̀ẹ́ alákẹ́. Ẹ̀ka mọ́ Lísà bí agbègbè ọ̀kà. Ìyẹn nílé mọ̀mọ́ rẹ̀. Ẹ̀ka ọmọ òrùn lọ́tà. Ọmọ bọ̀rọ̀ mi ò pagi. Bọ̀rọ̀ mi ò pa tọpẹ̀. Mo ṣe kí gbági lọ́rọ̀ mi lè pa. Ẹ jẹ́ kó mọ̀ pa lọ. Ẹ̀yin lọ́ máa dúró gbẹrú. Má máa dúró gbẹ̀kọ́. Torẹ́rú ní sinmi. Ẹ kò gbọ́dọ̀ sìyàn. Nílé bàbá tó bí mọ̀mọ́ rẹ lọ́mọ. Bó bá gòkè àràfà lu Mọ́kà. Àwọn á sì máa gòkè. Mo ní wàá máa gòkè. Wọ́n á sì máa gòkè Olúmọ òwò. Wọ́n mọ mi sẹ́mi ní Mọ́kà. Àwọn á sì máa mọ mi òkè òkè. Lẹ́gbà lákè. Ẹ̀gbá tí mo dé. Tí mo ní òfòrò mọ̀ mi. Wọ́n ní léwúrẹ́ dúdú wá. Mo fún wọn léwúrẹ́ dúdú. Wọ́n ní mágùntàn kan bọ̀ lọ́jọ́ wa. Mo fún wọn lágùntàn kan bọ̀ lọ́jọ́. Ìgbà tí wọ́n fòrò mọ̀ mi. Igi pẹlẹbẹ ló gbélé mi lọ́wọ́. Mo ní kí ló dé? Wọ́n ní màjèsí inú ò máwó. Bẹ́ẹ̀ ni màjèsí inú ò mọ́dù. Wọ́n ní sẹ́mi ò mọ̀ pé wòmúwòmù lóró ké. Ẹ̀yin lọ́mọ nàmúnàmú lọ́rọ̀ ọjà o. Kárẹ̀ ọba márùn-ún. Ṣebí lọ́lọ́gbẹ̀ gbàgbọ́. Alágẹ̀ ọba ni. Oníbàárà ọba ni. Gbàgúrà ọba ni. Ọ̀ṣìlẹ̀ ọba ni. Bọ́lọ́dì òkú ìtàbà bẹ́ẹ̀ ni ò lè wú koríko. Ọba ni bọ́lọ́dì òkú lóde Ẹ̀gbá o. Kó tó dorí olóògùn òdòdó ọmọ àsùnkú gbájú ọmọ fọ̀rọ̀ gbòye. Àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá lẹ́sẹ̀ ìjòyè ló wọ ọmọ lábẹ́rẹ́ ìjọ. Ẹ̀yin ọmọ pẹ́lẹ́sẹ̀ bíi alárì. Alárì pẹ́lẹ́sẹ̀. Wọlé ọmọ balẹ̀ àárọ̀. Ọmọ abẹ́rù ikọ̀ bí òde. Bẹ́ẹ̀ sì lówó lẹ́ mọ́ sóge mọ́. Òpómúlẹ́rọ̀ mọ́ já lẹ́kàn. Òpó gbàgbà. Òpóró sọ. Òun òpó. Wọ́n á sì mọ́ nǹkan dúdú lábẹ́ aṣọ. Màdọ́fà lọ́jà àgbàrá kíyàn ní ìmúdà sí. Ikú onígbà ọ̀rẹ́ wẹ́rẹ́wẹ́. Àrùn oníṣẹ́ ọ̀rẹ́ wẹ́rẹ́wẹ́. Àsọdúnmọ́dé ní sábà sọdúnmọ́dé àsọdúnmọ́dé wọ́n sẹ́wà sọdúnmọ́dé. Ajẹ́ fẹ́mọ́dé kí tó sọmọdé àgbọ̀mìnì kú. Ó sọdún lọ́dún oṣooṣù lóṣù. Ó máa ṣe lọ́dún lọ́dún. Ó máa ṣe lóṣù lóṣù. Ikú onígbà ọ̀rẹ́ wẹ́rẹ́wẹ́.
gbà òní sọ ọ́ lè wéréwé òní sọrí burúkú láyé òní fa ìsàlùbà ayé mi òní bàjẹ́ ní gbogbo ọ̀nà ó ti sọdún ẹ̀yìn wàá ṣe tẹ̀mí tọmọtọmọ wàá ṣe tẹ̀mí tọkọtọkọ ìyá rẹ̀ tàwọn àbúrò rẹ̀ ikú òní wọlé ní toró ti rò wá ọmọ ẹ̀yẹ ìgbà yóò ní tán ọ mo wí pé èmi àjípolóòtú